Ọlọ́run pé a kú ìtẹ̀síwájú lórúkọ Jésù Kristi a ó délé. Ohun tí ẹ̀mí mọ́ fi sí mi lọ́kàn wípé ká fi bára wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Àkòrí tí ẹ̀mí mọ́ fún mi pé ká fi bára wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí ó ní mo pè ní ìjọ, the church. Kí ni mo pè é? Ìjọ. Mo fẹ́ kí ẹnìkan kó bá mi tún lẹ́sìn tí a kà yẹn kó bá mi tún kà. Nígbà tí Jésù dé à ń ka ìhìnrere tí a tọwọ́ Matthew orí 16, Matthew 16 from verse 13 to 20. Yes. Ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó bi wọ́n léèrè wípé ta ni àwọn ènìyàn ń fi èmi ọmọ ènìyàn pè. Wọ́n wá dá Jésù lóhùn wípé lára àwọn ọmọlẹ́yìn nìyẹn o, àwọn tó ń tẹ̀lé Jésù nìyẹn o, kì í ṣe taba ń sọ pé torí taba ń sọ̀rọ̀ nípa àwọn ọmọlẹ́yìn taba anything negative Júdásì là máa ń rò sí rárá o. Lára àwọn ọmọlẹ́yìn tó ń tẹ̀lé Jésù tẹ́jọ́ ń tọwọ́ bọnú àwọn òun ò mọ ẹni tí Jésù ṣe. Ẹlòmíì sọ wípé Èlíjà, àwọn ẹlòmíì sọ pé Jeremáyà ni ọ́ nso tàbí ẹlòmíì ò tiẹ̀ mọ̀ tí ó pè ọ̀kan náà àwọn wòlíì yẹn ni nso ó wá bi wọ́n léèrè ó dáa tí gbogbo àwọn tó kù ò bá mọ̀ ẹ̀yin gan tẹ̀ ń tẹ̀lé mi kiri ta lẹ̀yin fi mí pè. Sẹ́rí mo fẹ́ kẹ́ I want you all to be here. Ṣó ti hàn ẹ́ ìjọ la fẹ́ sọ̀rọ̀ lé lórí. What is the church? So that you will be able to find your bearing, your purpose of sitting. Bẹ́ẹ̀ ṣe jókòó níbí gbọ́ títorí ẹnikẹ́ni wá síbí. The more tó bá ti ń wúra rẹ̀ pé tí ìbá ti torí lágbájá ni mo ṣe wá sí church kíní kankan yìí sí ọmọ Ọlọ́run. Sí nínú ẹni tí Jésù kú fún rárá. A jọ péjọpọ̀ síbí kájọ gbọ́ ohùn Ọlọ́run. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí ògbìfọ̀ Ọlọ́run ni mo jẹ́. I am not the teacher. So Jésù wa ń bi wọ́n léèrè níbí pé ó dá ẹ̀yin gan tẹ̀ ń tẹ̀lé mi. Ta ni mí? Ẹ gbọ́ àwọn mélòó ló ń tẹ̀lé Jésù? Àwọn 12. Nínú àwọn 12 yẹn everybody was silent. Ẹnìkan ṣoṣo ló lè lanu sọ̀rọ̀ because all the remaining 11 don't know who Jesus is. A fẹ́ sọ̀rọ̀ lórí ìjọ. Wọ́n tẹ̀lé Jésù ni wọ́n ò mẹ́ni tí Jésù ń ṣe. Olúkálùkù wọn gbé ẹnu lọ́wọ́ báyìí. Ẹnìkan ṣoṣo ló wá sọ̀rọ̀ nínú gbogbo wọn. Òun náà ni Símónì Pétérù. Mo mọ̀ pé n tó fún màá yẹn ní ìgboyà. Òun náà ni wípé number 1 òun ló dàgbà jù nínú gbogbo wọn. Ṣẹ̀rí àgbà wá kọ́gbọ́n o. Àgbà ò ṣe kí ni? Àgbà ò kan ọgbọ́n. Lórúkọ Jésù èmi àti ẹ̀yin ò ní sọnù. Símónì Pétérù nìkan ṣoṣo ló wá sọ̀rọ̀. Yes. Ó ní sórí mọ́mọ́ ọ́. Kristi Ọlọ́run alààyè ni ìwọ ṣe. Look, Sẹ́rí, the target of God will never go on a wrong direction. The target of God. Olúwa fún mi lágbára bíi ti Ezekiah, fún mi lágbára bíi ti Babalọlá. Ṣé mo lè gba àwẹ̀ tí Ezekiah ń gbà? Ọlọ́run mọ bó ṣe ń to ètò rẹ̀. When you start jealousing people in the church, it's a sign you don't know what you are doing. It's a sign that you are not saved. Nínú àwọn series of ẹ̀kọ́ yìí, màá bá wa sọ̀rọ̀ in one of these weeks, the impact of fake salvation in the church. Ipa tí àwọn ìgbàlà ayédèrú, ìgbàlà irọ́, ìgbàlà ojú tó ń kó nínú ìjọ. That is why the church of God is getting decayed. Ó ń rà sí lójoojúmọ́ ni. You start seeing all sorts of problems in the church. So Pétérù nìkan ló dìde. Ó ní ẹgbẹ́ mo dá ọmọ. Ó ní mo mọ̀ ọ́. Ìwọ ni Jésù Kristi. Yes. Jésù wá fèsì Pétérù nìkan láàrin àwọn mélòó? Am I talking to somebody? Ó wá fèsì Pétérù nìkan láàrin àwọn 12. Yes. Ó dá yọ. Ọlọ́run á dá ọ yọ fún ire. Sórí iṣẹ́ ìsìn rẹ ní ìṣẹ́jú dé ìṣẹ́jú ní wákàtí dé wákàtí áńgẹ́lì kan wà tó ń tẹ̀lé ọ tó ń kọ́ ọ lẹ̀.
níjọ́ tó bá sọ wípé áńgẹ́lì close ẹ̀ á dẹ̀ close ẹ̀ ewu tó wá wà ń bẹ̀rẹ̀ o ṣe rí ìwé tí áńgẹ́lì bá ti pàdé kò dàbí ìwé tèèyàn tẹ́ ẹ bá padà sí ó máa blunt ni gbogbo ohun tẹ́ ti kọ síbẹ̀ tẹ́lẹ̀ àpárẹ̀ wọ́n wá sẹ́ máa tó mi kọ ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ tí òfin ní àṣeyọrí inú Ọlọ́run dè ní tó bá dákú ọ̀sẹ̀ kan á jí ọjọ́ méjì á dákú ọ̀sẹ̀ kan á jí ọjọ́ méjì irú ẹni bẹ́ẹ̀ wọn ò lè ní permanent growth ṣé mò ń bọ́ ọmọ Ọlọ́run sọ̀rọ̀ ó ní sórí ìwọ mo dá ọ yọ alábùkún fún ni ìwọ ọmọ Jónà kì í ṣe sọ dá bàbá rẹ mọ̀ tó o bá mọ̀ ọ́ ò ní sí ènìyàn Ọlọ́run nìkan ṣoṣo ló máa jẹ́ prime target tó máa wò. So, ẹ jókòó mọ́ basikilẹ ti dúró yẹn 17 ó dà ẹ̀ka báàsì yẹn délẹ̀ ẹ̀ka dé 20 yẹn mo wí fún ọ pẹ̀lú pé ìwọ ni Pétérù ṣe é rí gbólóhùn kan ọjọ́ yẹn òun ni Pétérù dìrọ̀ mọ́ títí o ó gbàgbé ẹran ara nígbà tán mú Jésù ó ní mo ibi ọba ti kú sí láàjọ kú sí ṣùgbọ́n àkọ́ wípé Pétérù àti Jésù ó jọ kú papọ̀. If not, Peter determine ó dẹ̀ pinnu lọ́kàn rẹ̀ pé n ò ní fi ọ́ lẹ̀ ṣùgbọ́n torí wípé ìrìn àjò òun àti Jésù kì í ṣe wípé bóyá wọ́n ní wọ́n jọ parí sí ọjọ́ kan bí ọ̀rọ̀ Èlíjà àti Èlíṣà sẹ́rí tá a bá fi ikú Èlíṣà ìrìn àjò lílọ Èlíṣà mọ́ ti Èlíjà ni wọ́n ó jọ lọ lọ́jọ́ kan náà ni ṣùgbọ́n torí pé ìrìn àjò òpin ìrìn àjò wọn ó yàtọ̀ ìdí nìyẹn nígbà tí kẹ̀kẹ́ náà dé ẹnìkan bí mi léèrè one of my students nígbà tí mo sì ń teach tí mo sì ń lecture ní Babájídé ní Iléṣà ó ní ẹsikísà ó ní ṣé wọ́n fi ọwọ́ bo ojú Èlíṣà fìrí mo ní lọ bí léèrè ó ló wà lára béèrè tóun ó béèrè tóun bá délé pé ṣé wọ́n lè Èlíṣà tí ẹ sọ kí ni drama tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ṣé nǹkan dédé bú ọ lójú fìrí náà ni within a twinkling of an eye ìjìyẹn kẹ́lì iṣẹ́ ò tó bí Èlíjà ó ti wà lójú òfurufú ó ní bàbá mi kẹ̀kẹ́ iná nígbà yẹn ni mantu tó wà lọ́wọ́ Èlíjà ló bọ́ọ̀lẹ̀. That is to tell you that they are still in full connection. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí Pétérù tó fi ń sá kójókójókójó nígbà ọmọbìnrin kan wá sọ pé ìwọ ni òní lálẹ́ wọn ò mọ rí kíní kan there must be separation. Jésù wá sọ fún wípé sórí ní orí ìjẹ́wọ́ rẹ̀ ní màá ṣe kíni ní màá kọ́ ìjọ mi lé and that was why it was easy for Peter láti dúró nígbà àkọ́kọ́ ó wàásù èèyàn mélòó ló gbàgbọ́ 3,000 nígbà tó bá wàásù lẹ́ẹ̀kejì èèyàn mélòó 5,000 ó jẹ́ 8,000 tó bá ṣèyàn ló sì mọ̀ sí òtó. ohun kankan èrò kan ni Ọlọ́run máa rò mọ́ nínú tábìlì wò wípé you decide. Let me tell you, God can never promote you without trying you. Am I talking to somebody? You can never be promoted without trial. Ìdánwò yàtọ̀ sí àdánwò. Ọlọ́run yìí dán ní wò ṣùgbọ́n máa ń try èèyàn. Àdánwò kò tí ń tó kan Ọlọ́run pẹ̀lú yẹn ṣùgbọ́n ìdánwò yẹn God will try you with the hardest thing. Bíbélì wa sọ ó ní ọmọ Ọlọ́run ṣé kí ni o fi ọkàn rẹ balẹ̀ ó ní àwọn onídàáwà wò kọjá ohun tí ìgbàgbọ́ wa lè ṣe kí ni tó lè gbé. So whatever you are passing through, if you are a child of God, Ọlọ́run gan mọ̀ wípé ìgbàgbọ́ rẹ lè gbé ni. Èwo làbúrò máa parí máa sọ́kò kiri kí ló ń ṣe ẹbí nígbà yẹn ọgọ̀. Ẹni tó ní kébì yẹn ó pa ó mọ̀ wípé you worth it. Nítorí ẹ̀kọ́ máa ṣe kí ló yẹ kó máa ṣe Olúwa mo dúpẹ́ pé ebi ti ẹ̀ pa mi lónìí so ò lè ṣe ìjọba ọ̀run yes ma ó ní ẹnu ọ̀nà ipò òkú kì yóò ṣe kí ni ẹ jókòó mbẹ yẹn gbólóhùn tó ṣèfù Pétérù nìyẹn ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé ẹ̀ṣẹ̀ tí Pétérù ṣẹ̀ ó burú ju ti Júdásì lọ kìnìkan Ọlọ́run ló ń dá yàn láre ìwọ Ọlọ́run dá lẹ́bi ta ni ọ́. ẹ ti gbàgbé pé Jésù ti sọ pé ẹnu ọ̀nà ipò òkú kò ní ṣe kí ni kò ní borí rẹ sọ bẹ́ẹ̀ sí Júdásì ó ní sọ rí gbá èyí jẹ èyí tó ti jẹ ni ètò wà lọ́kàn rẹ̀ lọ sí kíni o lọ sí kíákíá ṣé ó yàtọ̀ sí ẹnu ọ̀nà kòkó ò ní borí ìjọ. Am I talking to somebody? So tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọ afẹ́ ẹ jẹ́ ká yànnàná rẹ̀ wò. Now ní Matthew chapter 24 láti fásì àkọ́kọ́
we see what Christ says will be signs of his second coming. Tẹ́ bá wò láti verse àkọ́kọ́ Matthew 24 yẹn, Jésù ń sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ àwọn àmì tó máa jẹ́ òpin ayé, tó máa jẹ́ àmì òpin ayé, tó máa jẹ́ òmì òpin ayé, tó máa. Many of these signs are being fulfilled with all the events in the church. Gbogbo àwọn àmì tá à ń sọ yìí, èwo ló túkù tí ó ti ṣẹlẹ̀ nù jọ? Ṣé kò sí ọ̀tẹ̀ nù jọ? Ṣé bó ṣe rí níbẹ̀rẹ̀ nìyẹn? Ṣé kò sí ìgbóguntì nínú ìjọ? Hallelujah. Am I talking to somebody? So gbogbo àwọn àmì òpin ayé yẹn gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀. So ní ìdìmọ́jú kékeré ní kọ̀ọ̀kan ká máa ṣe kí ni o? Ká máa múra lé 1 Corinthians chapter 15 verse 51. Yes, 1 Corinthians 15:51. Kẹ́ni kò bá mi sáré kà á. 1 Corinthians 15:51. Kíyèsí. Ó ìjìnlẹ̀ ni mo sọ fún yín. Gbogbo wa ò lè sùn. Ṣùgbọ́n gbogbo wa láṣẹ kí ni? Kì í ṣe gbogbo wa lákùtà o pé gbogbo èèyàn ti fẹ́ kúta láyé. Ó dàbí ẹni pé Jésù ti fẹ́ dé. No! In fact, ó ní a ó wà nínú ìjọsìn báyìí. Tí ìpè akẹ́dẹ́dẹ́ dún ni. Sọ wa mọ̀gbà yẹn. Ṣé ẹ ti dé 52 nìyẹn ni? Lọ́gán ní ìṣẹ́jú ìpè yóò dùn. Àwọn òkú a ó jí wọn dìde ní àìdíbàjẹ́. Lórúkọ Jésù Kristi a ò ní sọnù. Ìjọ the church. Ẹ wá jẹ́ ká padà sí verse 9 Matthew 24 yẹn. Verse 9. Yes. Ara àwọn àmì ìgbà ìkẹyìn nìyẹn o. Ó ní wọ́n fi í fún ni ní kíni láti jẹ ní sórí tí n bá ti máa wo bí mo máa ojúlọ̀rọ̀ wà. Ẹ gbójú yín sókè ẹ̀yin ènìyàn kí á gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Now ó nígbà náà ni a ó fi yín fún ni láti jẹ níyà. Wọ́n pa yín. Hallelujah. Torí o kíni o. Hallelujah. Ẹlòmíín wà tó ṣe pé kò ní ìròyìn ire nínú ìjọ. Sátánì mọ̀ plant wọn síbẹ̀ ni to defile the church. It is a sign of the end time. Onígbà náà ni wọ́n fi yín fún ni láti ṣe kíni láti jẹ níyà. Àwọn ọ̀rọ̀ ìdìbàjẹ́ tó àgbọ́ tó bí kò lọ pokùn sọ pé èmi kí ló fẹ́ kúlé lórí. Ṣé wọn ò pe Jésù lẹ́lẹ́mìí Èṣù? Hallelujah. Ó ní wọ́n sì máa pa yín. That is why all these killings it can never stop. Bá a ṣe máa bá tí ìpè fi máa dún nìyẹn. Ó ní a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Ẹlòmíà gbọ́ ọ̀rọ̀ burúkú nípa rẹ̀ kò ní lè pè ọ́ pé lágbájá mo mọ̀ gbọ́ nǹkan báyìí. Ó náà wà mọ́ ẹ̀gbọ́n ni ọgbọ́n tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ pa ìtọ̀ ọ̀la mo ní ọgbọ́n tẹ̀ pariwo gba sọ̀la ẹgbọ́n ṣé wọ́n sì ṣe ni wọn ò sì ṣe ariwo dọ́là wà kò ní bàjẹ́ fún ọjà rẹ̀. Hallelujah. Ìyẹn ò tí Ọlọ́run kò ní túmọ̀. But I must open your eyes. Sẹ́ni tó bá kan lágbájá lónìí mọ́ yọ o tó bá sọmọ Ọlọ́run ni ọ́ ó ń bọ̀ àkẹ́wọ̀ náà. Wọ́n ń bọ̀ àsọ̀rọ̀ tiẹ̀ náà. Tó bá ṣe pé owó lọ́mọ gbé afẹ́ra fáànù kan ẹ̀sìkìsà ẹ máa ń sọ̀rọ̀ lé lórí mọ́kìnní kan ọjọ́ ń bọ̀ tí wọ́n fi nù ọ́ lára. Wọ́n á fi gbá ọ lórí tí wàá sọ pé láyé ọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ n tẹ́ fẹ́ ṣe nìyẹn di àfàchíǹdì ayé lórí rẹ̀ ìmọ̀tọ́ ò ní jọ. Ó ní wọ́n á pa yín wọ́n á kórìíra yín ní gbogbo orílẹ̀-èdè nítorí kíni o nítorí orúkọ mi. Hallelujah. Ta wá ní ìjọ? Who is the church? Ẹ gbọ́, who is the church? The church is the home. Ìdílé, the home. The church is the home. When the home is settled, the church is settled. When the home is not settled, the church is in chaos. Ṣé ká tẹ̀síwájú? Ẹ jẹ́ ká wá wo ohun tá à ń pè ní ìdílé tá a fẹ́ sọ. Amen. Now, tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, à ń sọ̀rọ̀ nípa ọkọ, ìyàwó, àti kíni o, àti ọmọ. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ọkọ. Ipa tí ọkọ tó jẹ́ ọmọ Ọlọ́run tá a lè kà kún ìjọ. Ẹni tí ìbá ṣe ọmọ Ọlọ́run, ó yìí ṣe ìjọ o.
pé mò ń wá sáàsì wọ́n mọ̀ mí ń sáàsì tí ìní Jésù ìṣèjà o ènìyàn ló mọ̀ ọ́. The better kó o fi ayé rẹ fún Jésù lónìí. So tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọ ìdílé, à ń sọ̀rọ̀ nípa ọkọ ìyàwó àti àwọn ọmọ. Ọkọ tá a wá ń sọ̀rọ̀ nípa rẹ̀, ọkọ tó ti gbàgbọ́ ni o, ọkọ tó rí na, ọkọ tó mọ tó gbà, tí ò wá chọ́ọ̀chì torí ojú, tí ò wá chọ́ọ̀chì torí tó máa jẹ́. Nǹkan mẹ́ta ìláfi wá dárú ọkọ bẹ́ẹ̀ mọ̀. Who is a man and what is God's requirement to be a man in the church? Listen, you men. Listen very well. What is the requirement of God? Kí ni àwọn tí Ọlọ́run retí láti pè ọ́ ní ọkùnrin tó jẹ́ ìjọ? Nǹkan mẹ́ta ni. Àkọ́kọ́, ìgbàlà rẹ gbọ́dọ̀ pé. Your salvation must be very clean and clear. That is only when we refer to you as a church. Ìkejì ni wípé your home must be an example. Hallelujah. Sẹ́rí mà sà tó o bá tí ì dé ipò kan nínú Kristi, Sátánì ò ní fi tó lè dán o. Am I talking to somebody? Sẹ́yìn ọ̀dọ́ wà mẹ́rin. Tó o bá tí ì dé ipò kan, ipò tó lẹ́gẹ́, Sátánì ò ní dán o. Ipò tó lẹ́gẹ́ yẹn ló ti máa ó máa wò pé ìwà máa wò pé my friend, if you are a child of God, stand. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní kò ní burúburú kó má ṣe kí ni, kó má kẹ́ nìkan mọ́ ni. Jesus was rejected by the Jews to be accepted by the whole world. Èwo ló tóbi jù? Ó ní ó tó àwọn èèyàn tirẹ̀ wá, àwọn èèyàn rẹ̀ ṣe kí ni? Wọ́n kọ́ ẹni tí ò bá mọ̀ dáadáa kò lè ṣe ọ́. Tó bá ń gbọ́rọ̀ ìdìbàjẹ́, má wà lọ ọ̀nà jíjìn. Ẹni tí ó mọ̀ tó bá gbọ́rọ̀ rẹ, ní kàkún. Ṣùgbọ́n tó bá ti rí i pé ọ̀rọ̀ ìdìbàjẹ́ kan, ó ń kàn òkú wo àwọn tó mọ ntọ́ ń jẹ. Má wàá jẹ́ ó bọ̀ ọ̀nù jẹ́. Ṣé kí ni? Má jẹ́ ó bọ̀ ọ̀nù jẹ́. Ṣé báyìí? Hallelujah. Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa salvation yẹn. A man is expected to be consistent. Have a focus and determined to serve Christ so as to make his assembly. Tá bá ń sọ̀rọ̀ nípa assembly, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti níyàwó lé, tẹ́ ẹ ti bímọ, ẹ ti níjọ o. True or false? You have had an assembly. Ń gbọ́ bó ló ṣe ń pastor ṣọ́ọ̀ṣì rẹ̀. Ṣé bó ṣe ń pastor rẹ̀ yẹn, ṣé ìwọ náà sọ ọmọ àtúbọ̀tán rẹ̀? Hallelujah. Bọ̀dá mi yìí, ta fẹ́ sòkú rẹ̀ yìí. Bọ̀dá mi, òun ló jẹ́ kí n mọ igbó jẹ igbó India hem ọ̀kadì jàre tó bá ti fún mi lówó á ní kí n lọ ra ọjà wá ọjà là máa ń pè. So tí n bá ti rà á tí n bá ti wá ń bọ̀ ìgbà yẹn báràkì ibo la wà sí ní Anambra ni àbí Bende State nígbà yẹn lọ́hùn. Tí n bá ti wá lọ rà á èmi náà I am a very curious child màá wá tu lójú ọ̀nà nígbà tí n máa ń bọ̀ mo sáà fẹ́ taste ẹ̀. Kò sí mo sì fẹ́ dáná sí tí ò ní mọ̀ kóró tó wá wà nù rẹ̀ yẹn èmi náà wá sá màá máa jù sẹ́nu màá máa jẹ bí kí n jẹ bí méjì níjọ́ tí mo kọ́kọ́ jẹ gbogbo ahọ́n ta mi orí mi gbogbo wájú orí mi ṣe yẹ ẹ̀yin tẹ̀tí jẹ́ rí ṣé bẹ́ẹ̀ ni. Mà pàrọ̀ sọ̀tìgbọ́ ńgbò bá yá gbogbo aṣọ tó fi bòdì atẹ́gùn ó gbé. Hallelujah. Orí mi akọ́kọ́ máa ṣe yẹ́yẹ́yẹ́ ń bò yá orí wa ń fọ́ mi. Torí bá ti wá ń fọ́ mi yẹn sẹ́rí ibi tí n bá ti ṣe sí báyìí màá ti sùn lọ. Immediately bó ti rí mi báyìí ó ti mọ̀ pé àwẹ̀ yìí ti ń jẹ nǹkan ní kọ̀rọ̀ kò dẹ̀ bá mi wí. Provided tí bá sà ti deliver ọjà rẹ̀ onídìí ẹ̀bẹ̀ náà sì kàn ẹ̀ á máa fa lọ́pẹ́ rẹ̀. Nígbà tèmi náà máa graduate mo wá wò pé ntọ́ bá ṣe lónìí ọ̀ ṣe méjì ló rán mi jọ yẹn èmi náà dẹ̀ dúró sí kọ̀rọ̀ kan mo wá mú kanú rẹ̀ mo rólu ẹ̀. Mo abẹ́ náà lù. Hallelujah. Mo sì dáná sun mo fà tán kẹdẹrẹ. Èmi náà wá ń bọ̀ lé. Ṣé inú ìgbèkùn tó wà tó nira fún ọ láti bọ́ yẹn lónìí wàá bọ́. Ṣé rí mo ṣe yọ tí bàdá mi wò mí lọ́ọ̀kẹ́ báyìí? Ó ní dán burú wa dán iska. Yà á tí àbí nà Dubai dòǹṣì.
ó ní ó ti jẹ́ kí ní táwọn ó ní ẹ wojú wèrè ó ní ránkà déédé èmi náà ẹni tẹ bá dẹ̀ rí ó gbọ̀ngbọ̀nrán ni ó ga níbí kò wájú báyìí lọ lójú mi mọ́. mo kà wọlé ní with confidence ó náà kàn gbòmí báyìí mo kọjá lẹ́gbẹ̀ẹ́ mo dẹ̀ lọ drop ẹyọ kan yẹn sórí kíní ó ní ìbúrò bá ń ṣì ẹ jọ kí ló yẹ kó ṣe ó yẹ kó fi bẹ́líìtì so mi kọ́ ni kó dorí mi kodò kẹ́jẹ̀ wa máa tì mú mi jáde nbà má ti ṣe mọ́ ìgbà tó fi wá máa ṣe sí ó ti late èmi nìbá pa kálọ́wọ́ mi tẹ máa fọ́ lọ́jọ́ tá à ń wí ni ó ti mọ̀ pé mo ti gba ẹrù wípé ẹni tí mo lè ṣe ó wá gbé Mark 4 rẹ̀ ó gbé kúrò níbi tó ń wà kì í sì sáyé ìsìn tí wọ́n máa ka búlẹ̀tì lé sójà lọ́wọ́ magazine rẹ̀ máa kún á kún síbẹ̀ á tún ní extra tó máa dà sí wọ́n pe kíníkan ní key bag lẹ́gbẹ̀ẹ́ báyìí á tún ní àwọn extra tó máa kó síbẹ̀ in case tí tinú magazine yẹn tó bá empty á kàn bú náà ni ẹ máa gbọ́ para olówó kọ́kọ́ mi bá ṣe ń lòdù magazine Mark 4 ọba ti fàáyọ báyìí ó ti ní sáyọ ọba ti tìbọ̀ pẹ́ a máa lọlẹ̀ fún rẹ̀ ní pẹ́pẹ́ a máa lọlẹ̀ pẹ́pẹ́ fún rẹ̀ ọba ti gbá wèrè sí báyìí tọ́ba ọba jáàkì lọ́ba yìí tọ́ba ti gbọ́ kàrà kọ̀ wèrè fẹ́ ṣiṣẹ́ nìyẹn. now ohun tí mò ń béèrè ni pé báwo ló ṣe ń pásítọ̀ lè rẹ sí ilé tí a fi fún ọ that is your assembly ó ní Christ so as to make his assembly what Christ wants it 1 Corinthians chapter 4 verse 15 1 Corinthians 4:15 yes 1 Corinthians 4:15 bẹ́ẹ̀ bá ní ẹgbàárún olùkọ́ nínú Kristi ní bàbá púpọ̀ o mo bẹ̀ yín ẹ máa ṣe àfarawé mi yes ẹ dúró báyìí ẹ máa ṣe kí ni o ẹ gbọ́ ẹ̀yin bàbá ṣé bí Kristi ṣe ń ṣe lọ ṣe ń ṣe inú ilé rẹ you are not a man ṣé bí Kristi ṣe ń pásítọ̀ ìjọ rẹ lọ ṣe ń pásítọ̀ ilé rẹ you are the head of the house ṣé bí Kristi ṣe ń pásítọ̀ hallelujah bàbá wo ló ń sọ kíní kan fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ní ṣé aago tá a gbé sínú ilé yẹn ó nígbà tá a bá ń lo aago yẹn àṣírí tí Ọlọ́run fi hàn Joseph Ayọ̀délé Babalọlá ni pé tá a bá ti lo aago à ń pe àwọn áńgẹ́lì Ọlọ́run kan ṣe kí ni o kan sun mọ́tò sí ṣe bí kándù lọ ń tẹ̀nu ilé rẹ̀ tùràrí ebi tùràrí lọ ń tẹ̀nu ilé rẹ̀ tí tùràrí ó bá dẹ̀ mú áńgẹ́lì wá á mú áńgẹ́lì yúrẹ̀ á mú áńgẹ́lì sátánì á mú áńgẹ́lì wèrè á pè wọ́n wọlé wá fún ọ ọwálẹ̀ ní máa ṣe kàǹkàn lé yìí ṣùgbọ́n tó o bá lu aago àdúrà láàárọ̀ ó pe àwọn áńgẹ́lì wọlé ní sọ́ọ̀ máa ṣe é. You are not a man. Number 2, yẹn home. Ìdílé rẹ la fi mọ̀ bóyá ọkùnrin onígbàgbọ́ ni or maybe you are a Christian man. God has placed the husband as the head of the home. Gẹ́gẹ́ bá a ti kọ́ nínú Ephesians chapter 5 verse 23 yẹn. Only for example, Abraham commanded his home faithfully. Abraham ẹ wo bó ṣe káwọ́ ìdílé rẹ̀. That is not to say that the wife is a slave beneath the husband's feet. Tábà sọ wípé kò káwọ́ ìdílé rẹ̀, a sọ wípé ìyàwó rẹ̀ jẹ́ irú rẹ̀ o. She is your helpmate. It is the duty of the husband to love his wife. Ephesians chapter 5 verse 25. Ẹ̀tẹ̀ bá lè sáré bá mi kà yẹn. Ẹ̀yin ọmọ ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn àwọn aya yín. Bí Kristi ṣe kí ni ẹgbẹ́ ẹ̀yin bọ̀dá ẹ wò kè síbẹ̀ lẹ fẹ́ràn ìyàwó yín. Sọ lè gbàdúrà pé bọ́ọ̀sì fẹ́ràn bọ́ọ̀sì ń hùwà sí ìyàwó rẹ ni kí Jésù hùwà sáyé rẹ. Ṣé gbọ́ báyìí wọ́n kù? Pé lórúkọ Jésù bọ́ọ̀sì ń hùwà sí ìyàwó rẹ nù lẹ́yìn bẹ́ẹ̀ náà ni Jésù ó máa ṣe sáyé rẹ. Ẹlòmíì ò ní oúnjẹ jẹ fún oṣù mẹ́wàá. Ebi ni ó máa pa kiri. Ó ní ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí Kristi ṣe kí ni o. Tó o bá máa nírúfẹ́ yẹn, you have to persevere. I am telling you this is here too. Àwọn nǹkan mi wà tó wà gbé mọ́ra. Á dùn ọ́, kò ní rọrùn, kò ní dùn lẹ́nu ṣùgbọ́n wàá lọ mi bẹ́ẹ̀. Ọmọ mi kan sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ last week yìí ni mi rí inú chọ́ọ̀chì. Hallelujah. Ó ní ẹ̀skísà, ó ní kinní kan, ọmọ kékeré sì ni o.
kò tí ì bí jọmọ kan lọ ó ní kíní kan ló sustain o ó níyàwó ó ní báyìí ló ṣe ó ní ṣùgbọ́n ẹ ti sọ̀rọ̀ yẹn rí pé ìyá yín kọ́ ẹ wípé ẹ gbọ́dọ̀ kó oúnjẹ obìnrin yín. mo ní sọ gbá ọ̀rọ̀ yẹn mú ó ní gbólóhùn yẹn ló sustain o at this your lower age gbogbo ti ń jẹ́ tọ́lọ́ mo ní wàá dàgbà tó ti lè ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ọmọ kékeré pé ẹ̀kọ́ tẹ́ ẹ sọ yẹn ó ní sítẹ̀ tó ń bá ti rántí ó ní gbogbo tíyàwó ń bá ṣe olóhùn tẹ̀ lọ́rùn ni àgbà ò kọ́gbọ́n. So for you to be a church, your home must be a good example. O gbọ́dọ̀ fẹ́ràn ìyàwó rẹ bí Jésù ṣe fẹ́ràn ìjọ. àìmọye nǹkan tó a ṣe Olúwa dáríjì mi o Ọlọ́run ni mo mójú kó mbẹ kì í ṣe tiẹ̀. ìyá alágbèjà ọtún ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ mọ̀ pé bó ṣe ṣe lánàá nù tí Jésù bá sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ ti ní kú dànù. Hallelujah. It is the duty of the husband to love his wife. And this is the love of 1 Corinthians chapter 13. Loving in health, in sickness, in poverty, in prosperity, in disobedience, in arrogancy, in whatever. I love you. Mo máa ń sọ fún yín kí n tó gbàgbọ́ níyà mi tí mo ń sọ tó bá dé ẹ̀ mọ́mí á ní ilé o. Ó lè bù mí. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ mo mọ̀wé díẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá mọ̀wé ní sùkúù. Nídìí àti approach àwọn obìnrin fúnra wọn ni ó mọ̀ wọ́ àwọn ayé àtúnyàkọ̀wé kọ́ rẹ̀ ni mo mọ̀ yé èsèwé ẹ̀yàkọ̀ sọ́rí kìíní òwúrọ̀ lábẹ́rẹ́ ńlá pa ọ́ kéèbá ti gbé ọ gòkè ajá ọlùlẹ̀ mi lè gbàgbé sẹ́mi màá wá rí Jésù tó màá ní irú àdàdà yẹn lókùn tí màá máa ṣe. I know the implication of how a mighty can fall and I know what I carry. Mo mọ tí mo gbé lọ́wọ́ mo mẹni tí mo jù mo mẹni tí mo tó. The husband is required to be faithful to his wife. If tó bá jẹ́ pé ọkùnrin ọmọ Ọlọ́run ni ọ́, you must be faithful to your wife. ẹgbọ́ kí là ń gbé pamọ́ náà. Hallelujah. Tá a bá ń sọ̀rọ̀ faithfulness kì í ṣe pé bóyá a sọ pé ìyàwó mi máa bọ̀ 20,000 mo pa lónìí. No, obìnrin mi ò ní sense of management. Am I talking to somebody? Obìnrin mi ò ní sense of management. Bó bá ṣe rí báyìí náà, ìgbà yẹn ní òràntí kò ń fẹ́ ra slippers 10,000 naira. Ìrànlọ́wọ́ ló máa ràn lọ́wọ́ kì í ṣe pé wíwọ́ fi nǹkan kan pamọ́ fún. Ṣùgbọ́n nínú ọkàn rẹ, ó mọ̀ pé kò sí tó ní tó náà ò ṣe kí ni o. Ẹjọ́ ni gbogbo ohun tó bá ní ní tá a fẹ́ nìyẹn kì í ṣe àṣehàn. Sọ pé mi ò ní sọnù. Tó bá gbọ́ òwe lé tó bá dẹ̀ tó pàwọ́ra sí àtúnṣe á lè wí nípa tèmi pé mo ṣe wọ́n tí mo lè ṣe. Amen. So you have to be faithful to your wife. God demands honesty. 1, frankness. 2, faithfulness. 3, between the partners in a marriage. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Honesty, frankness, and faithfulness. In marriage, frank yẹn ni pé àwẹ̀ wá 20,000 tó wà lọ́wọ́ mi rè bíyàwó yìí ò bá rí ọ ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ ó ń wù ọ́. So be frank to your God. ẹ ṣe lè ní 20,000 naira lọ́wọ́ tó bá dọ̀la Ọlọ́run lè sọ di 50,000 naira àti pé 20,000 tó wà lẹ́yìn gan ìyìn lè fún ju 5,000 lọ́nù rẹ̀ 5,000 15,000 naira tó kù nígbà tí ìṣe pé bóyá ọ̀ọ́ká mọ́lé ọtí. Ká bí tí mo ti ń ta tẹ́tẹ́ kí lè mọ̀ pé ẹ̀yin tẹ́ ń ta kí ló kọ àwọn tẹ́tẹ́ tẹ́ ń ta nísìn. Náírà bẹ́ẹ̀tì Náíjà bẹ́ẹ̀tì Ìjẹ̀bú Ìbágọ̀ a máa ṣe sàrà owó kiri. Orí mi ò ní burú. Nítorí ẹ̀kẹ́lò mi ò fi lọ invest. There are microfinance banks tán lè kọ́ lẹ́kọ̀ọ́ bó o sì lè invest in the little you have. A lọ máa ta tẹ́tẹ́. Salisu Adagende. Amen. So when you are frank with said gbogbo ẹni tó bá ti ń wá ìfà òfò ní máa kàn yín sí. Ó tọrọ mo ń sọ fún wa yẹn. Hallelujah. So it is the husband's duty to comfort his wife in time of sorrow. Ojúṣe ọkọ ní láti tu ìyàwó rẹ̀ nú ní àsìkò kíni o àsìkò ìpọ́njú. Don't be a rigid person. Ẹlòmíì ọ̀dájú burúkú ni. You are not a man. When your wife is in sorrow, pàápàá jùlọ ńgbà tí obìnrin sorrow tó le jù náà ayé obìnrin ní ìgbà ìbímọ. Ọkọ tí ò bá lè dúró tí obìnrin nírú season báyẹn kìí ṣe ọkọ o.
ẹ má jẹ sentence yẹn ò parí o kọmásì nìyẹn tí n bá parí sentence débi full stop ẹni mo ṣe pé hallelujah amen ẹ já máa bá bọ̀. By virtue of marriage the two have become one single unit. Nínú òfin ìgbéyàwó òyìn níjọ́ tó o ti gbéyàwó báyìí gbogbo ohun tó o ní pátá kì í ṣe tiẹ̀ nìkan mọ́ o ẹjọ́ ṣe kí ni ọlọ́run ẹjọ́ níní. Kí ló máa wo bó ṣe ń ṣe tẹlifíṣàn mi wọn ò bí ọ̀dà tẹlifíṣàn wọ̀ta ni ẹjọ́ níní wàá fò tútù sọ fún ni bó ṣe yí tẹlifíṣàn sókè ó ń disturb mi a reasonable wife náà á dẹ̀ ṣe kí ni o á dẹ̀ kẹ́kọ̀ọ́ á dẹ̀ step down. À ń sọ̀rọ̀ nípa ìjọ tí yóò bá lálàáfíà these two angles must be intact. Kí lèèyàn ní tí ìtànà lọ́ba tán. Amen. The Christian husband will always put Christ in his life. Ọkọ tó jẹ́ ọmọ Ọlọ́run ta ni ó kọ́kọ́ ṣáájú ní ayé rẹ̀? Jésù ni. Ọkọ tí ò tí ì fẹ́yàwó sílé tó ti ń gbègbà tí fún ọ lójú ọ̀nà. Ọ nítorí pé ọkọ tí wọ́n lóde wàá máa mánéjì ẹ̀ lọ́bẹ̀ ọjọ́ òkú rẹ̀ lọ ti gbà wọn. Màá sọ oríṣi èèyàn méje tó o gbọdọ̀ fẹ́ mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀yin ọ̀dọ́ náà o oríṣi èèyàn méje tó o gbọdọ̀ fẹ́. Hallelujah. Ìkẹta hospitality caring and faithful. In fact, men are builders, e.g. nations through their efforts in church. 1 Corinthians chapter 3 verse 10. Ọkọ tó bá jẹ́ ọmọ Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà kíni o tó wà caring. Be very very caring. Mo máa ń sọ fún wa àǹkó wíwọ̀ kì í ṣèfẹ́ o. Ó dà lóòótọ́ ó gùdù torí ìṣẹ̀lẹ̀ sọ pé torí pé òun àti mọ́mí ìjọ wà àǹkó ní tiẹ̀ ló bọ̀. Sọ́ọ̀tì bàbá yìí tiẹ̀ ló bọ̀. Ṣùgbọ́n àǹkó wíwọ̀ kò sọ pé bóyá ìfẹ́ wà láàrin yín. Ẹjọ́ wà àǹkó dé táwọn á tún máa kúra wọn fọ̀ tínú ilé. Irú ìfẹ́ orí ibú wo nìyẹn? Irú ìfẹ́ jákujàku wo nìyẹn? Ìyàwó rẹ ní malaria ńlé ọlọ́run wo bọ́ọ̀lù níta. Ẹ wá nírú ọkọ bẹ́ẹ̀ ò jèrè. Má sọ ni mo jèrè. Amen. Lórúkọ Jésù yóò dára fún wa. Àti sọ́tọ̀ ọkùnrin. Ẹ já lọ sí abala ẹ̀rí pẹ́ẹ́nu wọn sí. Hallelujah. Nígbà tí Ọlọ́run dá ọ̀run àti ayé, ìpinnu Ọlọ́run ni láti dá ènìyàn tí yóò jọba lórí gbogbo ohun tí ó dá àti kọ́nu Sunday school bóyá láàárọ̀ àbí jẹjọ. Ọlọ́run dá Ádámù ṣùgbọ́n ní kété tí lẹ́yìn eléyìí ni Ọlọ́run wò wípé kò dára kí ọkùnrin náà kí ó máa nìkan gbé èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún gẹ́gẹ́ bí àti kọ́nu ìwé Genesis orí kejì ẹsẹ̀ kejìdínlógún. Now Ọlọ́run dá obìnrin fún ìdí pàtàkì fún iṣẹ́ pàtàkì àti ìgbé ayé pàtàkì. Tí ìjọba máa nítumọ̀ àwọn nǹkan wọ̀nyí ẹ̀yin ọkùnrin ẹ ti gbọ́ tí ibi ó bá ti kàn ọ́ ṣe kí ni o lọ ṣe àtúnṣe sórí tó o bá sínú gbogbo nǹkan sọ yìí o ò lè dọ́rùn o èmi ò dẹ̀ ní wọ ọkọ̀ tí ó parí sọ̀rùn àpáàdì. Now a ti bọ́ sí àwọn abala obìnrin Ọlọ́run dá obìnrin fún wọn mélòó fún ohun pàtàkì mẹ́ta. Amen. Now àti ìgbé ayé pàtàkì bàbá wa Joseph ayọ̀ babalá sọ̀rọ̀ kan ní ọdún tí bàbá ń ṣe àjọ̀dún 17 years pé òun pé ọdún kẹtàdínlógún nínú ìpè. Ó ní Ọlọ́run fi ìran kan hàn ó ní ìpè nǹkan jáde sí àwọn obìnrin ìpè kan jáde sí àwọn obìnrin ó ní Apostle babalá sọ ní ọjọ́ náà wípé kí àwọn obìnrin má ṣe dàbí eṣinṣin. They should not be like flies. Kí lè ṣiṣẹ́ ṣe tó jẹ́ wípé ohunkóhun tó bá ti tọwọ́ bọ̀ bíbàjẹ́ níbàjẹ́. Ọlọ́run sọ fún Joseph àwọn babalọ́lá bẹ́ẹ̀ pé fi ìpè jáde ẹ̀yin obìnrin ẹ má dàbí eṣinṣin o pé ó dà ọtí lọ́ọ̀ gbọ́ tèmi màá dẹ̀ bá tiẹ̀ jẹ́. Ó lẹ́yìn ẹ̀yin màmá ẹ sọ pé ó lẹ́yìn mo láìkì yín tí ẹ̀yin ò ní parọ́ ẹ̀ ṣalábòsí táwa ni obìnrin rere. Ẹ jẹ́ ká wo àkọsílẹ̀ ìrírí kan láti inú ayé ọba Lémúélì. Nínú ìwé òwe orí kọkànléníọgbọ̀n Proverbs 31 from verse 1 bóyá kàrẹ́ ẹni tó bá lè sáré kábí ẹsẹ̀ bíi mélòó mbẹ́ Proverbs 31 verse 1 yes ọ̀rọ̀ Lémúélì tí ìyá rẹ̀ kọ́ ọmọ mi kí sì ni ọmọ inú mi
ìyá rẹ̀ ló kọ́ Lémúélì ní àwọn ẹ̀kọ́ yẹn o. So ti máa sọ pé èmi jogún àwọn ẹ̀kọ́ tí ìyá mi kọ́ ó lè mọ̀ pé mi ò ṣìrì. Ọmọ ẹ̀jẹ̀ mi, má ṣe fi agbára rẹ fún àwọn obìnrin tàbí ìwà rẹ fún àwọn obìnrin tí ń ba àwọn ọba jẹ́. Lémúélì ọba yẹn ọkùnrin ni, torí mo mọ̀ pé ọ̀lẹ́ mọ́yìn tí kàwé bẹ́ẹ̀lì débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti kìlọ̀ fún. Sórí àwọn obìnrin kan wà tó ṣe pé wọ́n máa ń ba ọba jẹ́. Ẹ gbọ́, ọba mélòó ló wà nù wá bí? Kò tí ì sọ́ba àbí? Ọba mélòó? Sọ́ba ni ọ́. Èmi máa ń sọ ọkùnrin tó bá mọ̀ pé ọba lòun kò ní fobìnrin bara ẹ̀ jẹ́. Kì í ṣe gbogbo igi lélégbèdè máa ń gùn. Pàápàá jùlọ sẹ́ rí èèyàn ọ̀dọ́ wọ̀nyí, ẹlòmíì ti sọ adé rẹ̀ nù kó tó dé ààfin. Adé ẹlòmíì ti bọ́ sọnù kó tó dé ààfin. So kò lè rí ààfin wọ̀, á kàn máa wà fún lọ́ọ̀kan ni. Ọ̀rẹ́ lè yí fáì, ọdún tó ń yí fáì, kì í ṣe gbogbo obìnrin lèèyàn máa ń gorí rẹ̀. Àti pé ńgbò bá ti di kó ọgùn kìíní, ọgùn kejì, ọgùn kẹta, ògo rẹ̀ ti ń fọ́nká. Má ṣàgbèrè, kò sí Jésù ò lọ́mọbìnrin tó lè lọ bá sùn. For your own good ni. Ìkìlọ̀ tí ìyá Lémúélì tó ń fún nìyẹn. I know you are going to be king. Be careful with women. Sẹ́rí ẹni tí ó bá gòkè láyé, á ṣọ́ra fún obìnrin. Kò sẹ́ni tó fobìnrin bára ẹ̀jẹ̀ tó bá dókè yóò jábọ́ náà ni. Yóò jábọ́ ni. Láti ọ̀dọ̀ ìyá rẹ̀ ní ọkùnrin yìí ló ti kọ́ ẹ̀kọ́ nípa ìwà ènìyàn, human character. Ọba yìí ni ó fi yé wa wípé obìnrin jẹ́ ìkòríta, women are like junction tí kò ṣeé sá fún. Ṣùgbọ́n nínú ìkòríta yìí ni a ti rí díẹ̀ nínú àwọn tí ó jẹ́ rere. Tẹ́ bá wo okay ka verse 10 and verse 12. Ta ni ó rí obìnrin oníwà rere? Let me tell you, ó ní iye rẹ̀ ṣe kí ni? Ó kọjá iyùn. Obìnrin oníwà rere tó ní ìtẹríba tó dẹ̀ ṣetán àti faradà. Kì í ṣe ẹgbẹ́ ẹ̀yin mọ̀mọ́ kì í ṣe gbogbo ọkùnrin náà ń wèrè o. I'm telling you the sincere truth. Àwọn ọkùnrin kan wà tán appreciate good effort. Tán appreciate good effort. Kò séèyàn mọ́ ibi tó rìn mọ́ ni. So when you portray good effort, èmi máa ń kọ́ àwọn nígbà tí mo sì ń kọ́ àwọn ọ̀dọ́ kiri, mo máa ń sọ fún wọn, look, gẹ́gẹ́ bí obìnrin ní ẹ̀mí wípé kán yàn ọ́ jẹ. Kò sí ọkùnrin tó lè yan obìnrin jẹ tí ó rù là. I am telling you the sincere truth. Ìwọ ni kó gbìyànjú yọ̀ǹdára rẹ. Jẹ́ kí Ọlọ́run orí ọ lò. Leave karma to operate. Ta ló máa ń dáhùn pé ní karma? Ìjà wo ló lè dájà fúnra rẹ̀? Ó lè dájà jà. Ẹlòmíràn ni àdàbí iṣẹ́ ń tẹ̀yàn ń pariwo, àdàbí tí ń ṣiṣẹ́ wọn yìí sọ jáde. Inú ni àdàbí tó ń ṣiṣẹ́ wà. Amen. Now, ó ṣe àpẹẹrẹ àwọn irú obìnrin bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ obìnrin bẹ́ẹ̀ ní gẹ́gẹ́ bí verse 10 to 12 yẹn bó ṣe sọ. Number 1 ni pé ó fi ọkọ lọ́kàn balẹ̀. Obìnrin rere ni obìnrin tó ṣe kí ni o, tó fi ọkọ lọ́kàn balẹ̀. Kì í ṣe pé kọ́kọ́ rẹ̀ ó rí ọba yìí kó dẹ̀ máa sun ẹkún sínú. Òdòdó ni ẹ jẹ́ ohun ìtura fún ọkọ. That is trustworthiness. Number 2, iṣẹ́ rẹ̀ ní èrè. They are profitable women. Obìnrin mi arákùnrin kan ló ń sọ òun ò tí ì fẹ́ fi ilé òun hàn ìyàwó òun torí pé yàrá kan lòun sì ń gbé. Òun fẹ́ rẹ́ǹtì fúláàtì kó tó di pé òun lọ fi ilé òun hàn. Mo lọ́ọ́ lè jèrè obìnrin o. Ó tọrọ mò ń sọ fún wa yẹn. Obìnrin tí ò bá ti gbà ọ́ nígbà tó ò ní kò lè fi ọ́ lọ́kàn balẹ̀. Níjọ́ tí nǹkan bá dagun tó bá bẹ̀rẹ̀ sí ní sípẹ́lẹ̀ ọpọlọ rẹ fún ọ báyìí, olórí burúkú rẹ kí la tiẹ̀ fẹ́ ọ fún gan? Kí la fẹ́ ọ fún? Ó yìí ṣe obìnrin rere. If you are in that category, you must be a profitable woman. Jẹ́ obìnrin tó ran ọkọ lọ́wọ́. Ìyá mi máa ń sọ, ó ní tí o bá rí obìnrin rere, ó ní ọbẹ̀ tó tí ayé ìgbà yẹn owó ò tí ì di yẹ̀yẹ́ báyìí. Ó ní ọbẹ̀ tí obìnrin bá fi pọ̀ nǹkan sí, ó lè fi sílẹ̀ 5 sí. Toró mọ̀ pé ọ̀ọ́ni ni. Ìwọ̀nba ilé ìtọ́dẹ̀ ní abọ́ mánéjì ẹ̀ táwà mánéjébù yẹn wàá sọ pé torí pé ó fi sílẹ̀ 5 sí lónìí. Ṣé bí sílẹ̀ 5 mo fún ní ìjẹta tẹ̀ sí ọbẹ̀ ilé? Fún ọgbà nǹkan mọ́ ọ ìṣe ọkùnrin. Nànà mú ẹran. Amen. A profitable woman will always be there for you.
ìgbà tó bá fẹ́ wà lavish obìnrin yẹn láfà ọ̀ padà ọkọ mi orin ilé mọ̀mọ́ dún lọ títí báyìí o já rántí ìjọ àọ̀dá o já tó ṣe báyìí já tó ṣe báyìí já tó ṣe báyìí a reasonable husband á dẹ̀ ṣe kíni o á step down kì í ṣe wípé láwùláwùláwùláwùláwùláwù obìnrin mi bàbá ń sọ̀rọ̀ kan nínú Sunday school ẹ̀kan mọ́ bínú pé mo sáà ń fi ọ́ sí àpẹẹrẹ ni o amen to whom much is given much is equally expected sir wọ́n ń sọ̀rọ̀ ìsápá ẹgbẹ́ ìsápá lé àwọn ọ̀dọ́ wọn lọ akẹ́pàbọ̀ ilé ẹ̀ ní akẹ́pàbọ̀ ilé ẹ̀ fún ọ̀dọ́ a máa jẹ poison round amen lórúkọ Jésù á dára fún wa obìnrin rere á jẹ́ ẹni tó ń fi ọkọ lọ́kàn balẹ̀ ní gbogbo ìgbà á máa fún ọkùnrin ní advice tó ní ìtumọ̀ orí rẹ̀ á dẹ̀ máa wálẹ̀ torí ibi tá à ń lọ tó jìnnà díẹ̀ ni o hallelujah. ohun kẹta tí Lémúélì tó mú jáde níbẹ̀ yẹn níbi tá a kà yẹn verse 10 to 12 yẹn ni pé ó ní ẹ̀ka rere she is a good companion ó jẹ́ ẹ̀ka rere a good companion. Ọ̀gá mi kan of blessed memory tó bá lọ ìgboro tó bá lọ patí tán bá fún ní ẹran mẹ́ta ní patí á lọ béèrè ọ̀rá hallelujah á béèrè ọ̀rá ó lè fi ọ̀kan tàbí méjì sínú ọ̀rá yẹn bàbá èwo tó lélẹ̀ á nígbà tí àwọn òun ò sí ń bí ó gbọ́dọ̀ rí tó ń jẹ níta dídìrín lákọ̀ pé ńgbà yẹn nígbà tí ìpọ́njú dé la mọ̀ wípé ohun tó ṣe pé máa yẹn síkì fún 3 years tí ó lè dìde kò lè yí ẹ̀gbẹ́ báyìí obìnrin yẹn nìkan ló kù pẹ̀lú ẹ̀ 3 years ojo tẹ́ bá gbọ́ pé yẹn yóò rò tán ó yóò rò tán báyìí tí àwọn òbí tó bí wọn ò lè súnmọ́ obìnrin yẹn nìkan ṣoṣo ó ní ó gbé tọ̀ ní ó gbé yàgbẹ́ ní ó ṣe gbogbo ẹ̀ ṣe wá títí tẹ̀mí máa yẹn fi bọ́ nígbà tó bọ́ àwọn èèyàn ní obìnrin ni ọ́ ilé fámìlì ló ń gbé bàbá rẹ̀ ló kọ́ ilé yẹn kì í dẹ̀ sóò nìkan ni bàbá rẹ̀ bí nígbà tí bàbá yẹn kú àwọn àbúrò rẹ̀ tó kù wọ́n ṣèpàdé wọ́n tẹ́ bá gba ilé lọ́wọ́ obìnrin yìí ìkankanu yìí ò ní jèrè ayé wọ́n wíìlì ilé yẹn fún wúmà yẹn pátápátá dòní. mo wá rí ẹran tí ọ̀gá mi máa mú lọ lílọ fún ìyàwó rẹ̀ lánàá ó pe àbí òpe máa jẹ́ ǹso hallelujah àyè wà fún ìbéèrè máa fàyè fún ìbéèrè mẹ́ta ìbéèrè kan amen. So what I am saying is wípé a woman must be a good companion. When your husband does anything, reciprocate. When your husband is going astray, educate him. Educate him. Kì í ṣe gbogbo ẹ̀ náà lẹ́bí máa ẹ́ ti dé ṣe no step down. Orí ni Bíbélì pè ọkùnrin. Sorry, this gender equality ara mi pa òpin ayé ni o. What a man can do, a woman can do better. Who told you that? Ẹgbẹ́ àwọn nǹkan wọ̀nyí di heresy, they are signs of the end time. Ọlọ́run mọ̀ wípé ayé obìnrin ló yẹ ọ́ ló fi dá ọ lóbìnrin. Ẹ ní ṣìṣe. Now, ẹ jẹ́ ká wo àtúpalẹ̀ òwe 31 yẹn. Nínú ẹsẹ̀ yìí, òwe Proverbs 31:26 yẹn. Nínú ẹsẹ̀ yìí, a ó wo nǹkan méjì péré tí ó ṣe pàtàkì nínú ẹ̀dá ènìyàn tí ó ní ṣe pẹ̀lú obìnrin rere. Ohun àkọ́kọ́ ni ọgbọ́n, ẹ̀kejì ni ahọ́n. Ẹ jẹ́ ká wo méjèèjì. Ọ̀pọ̀ nínú àwọn ọkùnrin tí wọ́n ti ṣe àṣeyọrí láyé ni ó jẹ́ wípé nípa àtìlẹ́yìn ọlọ́gbọ́n obìnrin ni. Wọ́n jẹ́ wúrà iyebíye. Iṣẹ́ àkọ́kọ́ nínú ayé ọlọ́gbọ́n obìnrin bẹ́ẹ̀ ni wípé wọ́n á kọ́kọ́ fẹ́ Kristi. Ẹja kànú ìwé Bíbélì kó mọ́ dàbí ẹni pé Kẹ́hìndé ní sọ. Lúùkù ẹja kàwé Lúùkù 14:26. Luke 14:26. Obìnrin rere ẹni tí ó kọ́ fẹ́ ni ta ni o Kristi. Yes. Ṣé ẹ gbọ́ báyìí? Ẹ̀yin ọkùnrin náà kẹ́ ẹ máa gbọ́. Ẹ̀yin obìnrin náà kẹ́ ẹ máa gbọ́ báyìí. Ẹni àkọ́kọ́ tó àfẹ́ ni Kristi. Lẹ́yìn eléyìí ó ní ọkọ. Kristi ṣáájú ọkọ tẹ̀lé ni. Kì í ṣe pé ọkọ ló ṣáájú tí Kristi tẹ̀lé. Sárà jẹ́ àpẹẹrẹ ọlọ́gbọ́n. 1 Peter 3:6 ẹ̀kẹ́kọ̀ọ́ yẹn lẹ̀. Ọlọ́gbọ́n obìnrin gbọ́dọ̀ jẹ́ ọlọ́kàn tútù àti oníwà tútù. Bẹ́ẹ̀ ni ohun ọ̀ṣọ́ ayé kò gbọ́dọ̀ wọ̀ ọ́ lẹ́wù. Ọkọ mi ọ̀rá góòlù fún mi. Ilé yóò níjọ gbà á papọ̀. Ẹni ibi ni ọ́. Ọ̀ṣọ́ ayé ò gbọ́dọ̀ wọ̀ ọ́ lọ́kàn.
àwọn ọmọ ò tí ì sanwó school fees ọlọ́kọ̀ rẹ̀ ò ra bàtà fún ọ. ṣé kò mọ̀ wípé ẹ̀ ń lọ pàdé ni ẹ̀ ń lé kíníkẹ́ni ṣé kíníkẹ́ ṣé ẹ rí tí ẹgbẹ́ bá ti pọ̀ jù obìnrin máa bàjẹ́ ni o. I'm very sorry. Ìwọ lẹgbẹ́ ọmọlúàbí, ìwọ lẹgbẹ́ ayétòrò, ìwọ lẹgbẹ́ mẹ́jẹ̀lú òtún kíníkan kankan yóò affect ilé rẹ o. It will affect your home. Ọlọ́run á dì wá mú. Mo ní Ọlọ́run á dì wá mú. So ó gbọ́dọ̀ jẹ́ akíkanjú nínú ilé àti ilé Ọlọ́run. Obìnrin rere ó gbọ́dọ̀ ṣe kíni? Ó gbọ́dọ̀ jẹ́ akíkanjú nínú ilé rẹ àti nínú ilé Ọlọ́run. Tábà ní ká wò láàrin ọkùnrin àti obìnrin ta ló máa pọ̀ jù gan nínú iṣẹ́ Olúwa nínú ilé Olúwa. Àwọn obìnrin yìí obìnrin rere á mójútó ilé rẹ̀. Pọ̀ ọ̀n mójútó ilé Olúwa ìyẹn ò sọ pé kó pa ilé rẹ̀ lára tí kan bá ti ń pàkan lára ọ̀gbọ́n tó ni. Bíbélì ní ọlọ́gbọ́n obìnrin ó ṣe kí ni o ó kọ́ ilé ara rẹ̀ á sì wèrè kí ló ṣe ó bí wó. You must learn how to balance the two. Ẹ̀yin obìnrin lórúkọ Jésù ẹ ò ní ṣìṣe. Ìkejì yẹn ahọ́n èyí ni ẹ̀yà ara tí ó kéré jùlọ ṣùgbọ́n tí ó tún ní oró. Ahọ́n obìnrin tóbìnrin mi bá sọ̀rọ̀ báyìí bí kẹ́ ìyìnbọn pa ni. Ó jẹ́ ọ̀pá ìtukọ̀ steering èyí tí ó ṣeé ṣe fún láti tú ọkọ̀ dára tàbí kí ó sì darí. Àwọn Yorùbá gan wọ́n ní pẹ̀lẹ́ ó máa mú idà jáde. Àbí bò ni ẹ̀yin àgbà Yorùbá dà ó máa mú bì jáde nínú àpò ó dẹ̀ tún máa mú idà jáde nínú àpò that same utterance bó ló ṣe ń lo ahọ́n rẹ̀. Ọlọ́run wọ́n èmi lọ ṣe yìí fún àfi tó bá ṣe kí ọkùnrin mi ìgòrí mi àmọ́ pípẹ́ ọkùnrin mi ìgòrí rẹ̀ lóòótọ́ ṣùgbọ́n sọ̀rọ̀ ti fẹ́ nu ara rẹ̀ balẹ̀ rẹ̀ jẹ́ ni ẹ mọ iye ìpè tó ọṣẹ́ tí ò ní túmọ̀ bọ́ọ̀sì fẹ́ báyìí náà bọ́ọ̀sì ṣépè yẹn báyìí bí iṣó náà ló ti pòórá. Tó bá dúó láyè ibi tó yẹ kó dúó sí ọ nídìí àti máa ṣépè abiyamọ kì í ṣépè bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin. Ẹ jẹ́ ká wo àwọn obìnrin bíi méjì àwọn obìnrin tí wọ́n lo ahọ́n wọn dáadáa nínú Bíbélì. Ẹni àkọ́kọ́ ẹ mọ̀ Abigaili Samuel kínní orí 25 ẹsẹ̀ 26 1 Samuel 25:24 yes 1 Samuel 25:24 fi ẹsẹ̀ yìí yá mi fi ẹsẹ̀ sìn fi ẹsẹ̀ yìí yá mi yes ìránṣẹ́bìnrin rẹ yes má ka ọkùnrin Bílíádì yìí sí àní Nábálì torí pé sọ́rí bí orúkọ rẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀ ni òun náà ni ìyàwó Nábálì nìyẹn o hallelujah kí ló ń wọlé bọ̀ abá Nábálì náà ikú ìyàwó rẹ̀ mọ̀ pé ó ti ṣiṣẹ́ ó mọ̀ irú ọkọ tó ní ṣé kì í ṣàṣírí ọkọ tiẹ̀ lọ ń tú síta ẹni tó lọ sọ fún wípé 2,000 naira lọkọ rẹ̀ máa ń fún ọ tó fi máa ṣe bẹ̀ tó ní ìwọ lọgọ 4,000 ló máa fún irọ́ ní pa fún ọ 1,000 nígbà ọ̀nà bí ó ṣe bá tiẹ̀ jẹ́ ló ń wá. Look, I am not joking. I want you to be serious. Ọ̀pọ̀lọpọ̀ lómi ti bàjẹ́ lónìí torí pé ẹlòmíì ò máa hàn rẹ lò. Gbogbo ẹ̀ when you see somebody who talks too much either a man or a woman sá fúnrú wọn torí àṣírí kankan kò lè dùn á ti bọ́ọ̀lẹ̀ tán kó tó mọ̀ pé òun ti jábọ́. Run from there. Nábálì oníṣẹ́rí bórúkọ rẹ̀ ṣe rí lónà ṣe kí ni lónà rí tọ́ náà ni ìyàwó rẹ̀ mọ̀ ẹ jẹ́ àfihàn lẹ ikú dẹ̀ yẹ̀ lórí Nábálì lọ́jọ́ yẹn torí ahọ́n ìyàwó rẹ̀ ẹlòmíì ti pa ọkọ rẹ̀ kó tó kú. Ẹ jẹ́ àwọ̀ ẹnìkejì obìnrin ọlọ́lá Súnémù yẹn ìwé ọba kejì orí 4 2 King chapter 4 verse 8 to 10 ẹ̀kọ́ yẹn lẹ̀ torí àkókò wa. Àwọn tí wọ́n ṣì ahọ́n wọn lò àwọn obìnrin tán ṣì ahọ́n wọn lò ìyàwó Jóòbù ìyàwó gbogbo yín náà lẹ́mọ̀ ní sorry ètò ọ̀tí ẹ̀sẹ̀ láyé ètò ṣé Ọlọ́run kọ́ jẹ́ ráàyè lọ ó ti lójú síta ni I'm telling the truth ṣé Ọlọ́run jẹ́ kémi náà èyí wàhálà tí mo ṣe ìtó lórúkọ Jésù á dára fún wa ìbámu ṣe àánú tó rí gbà ó yẹ kí Jóòbù sọ fún un pé sọrí mo ṣe ń wọ̀ yìí àrọ̀wá ìwú ẹ̀yìn máa lọ ẹ wá wo ògo ti kẹ́yìn ó wá pọ̀ ju ti ìṣáájú lọ àforítì ló lóhun gbogbo ṣé mo sọ perseverance
Perseverance. When you persevere, you will inherit it. Lórúkọ Jésù á dára fún wa. Mo ní yóò dára fún wa. Ẹ jẹ́ ká wo ẹnìkejì tó ṣe ahọ́n rẹ̀ lò. Míkáélì ìyàwó Dáfídì. Samuel kejì orí karùn-ún ẹsẹ̀ ogún 2 Samuel chapter 5 verse 20. Ebe yìí náà mọ tójú rẹ̀ rí. Nígbà tí ọba ti yin Ọlọ́run, ìyàwó rẹ̀ wá wò ẹ dákun kí ni ń ṣe léyìí náà. Bóbìnrin mi bá rí ọkọ rẹ̀ pé ó jẹ́jẹ́ nǹkan nù ṣọ́ọ̀ṣì, ilé ni ó ti máa sọ̀rọ̀ gbá lórí. Bàbá alágbájá ẹ tún ti lọ jẹ́jẹ́ ń ṣọ́ọ̀ṣì àbí? Nígbà tẹ́yìn ò ní nǹkan kan ṣe. Gbogbo àwọn ẹgbẹ́ yín ti lọ mọ́ yín láàtán. Ṣọ́ọ̀ṣì náà bó ṣe wà lọ́kùnrin bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin. Hallelujah. Hallelujah. Ọba ń jó asọ́sì sí lára rẹ̀ ní ẹ̀wẹ̀ títí ọba. Àbẹ́ ẹ̀rí fẹsẹ̀ ń rìn dẹ̀. Dájúdájú wàhálà kan ti wà nù ilé kí bàbá tó jáde nù ilé. Ọlọ́run ní èmi lọ sọ̀rọ̀ sí báyìí wọlé báwo nìkan ṣoṣo ní àgànú kò ságàn kankan nù Bíbélì. Ẹ̀yin tẹ̀ tí sùn ẹ kí hallelujah. Ọlọ́run gbà inú rẹ̀ dẹ̀ ṣe for life. Kò gbọ́ pá tó ìwọlẹ̀ sùn. Kò sí ẹnìkan tọ́lọ́run dá lágàn láyé. Tó bá sì ń retí tó ń wojú Ọlọ́run, ìyẹn ò sọ pé ó ti tán fún ọ. Níwọ̀n ìgbà tó sì ń mí, ìrètí sì ń bẹ fún ọ. Ṣùgbọ́n ẹni Ọlọ́run bá gbé gègò kò lè bọ́. Hallelujah. Ìdílé tó bá wá ní ìṣọ̀kan, òun ló máa ń mú ọmọ ológo jáde o. Ìdílé tí ò bá ti sí ìṣọ̀kan, kò sí bí ògo ọmọ yẹn ṣe pọ̀ tó, èṣù á ti ṣàjẹ́. Sọ pé èṣù ò ní ṣà ògo ọmọ mi jẹ. Kó má bàa ṣàjẹ́, ẹ ní ìfarabalẹ̀ fún ara yín. Learn how to endure within each other. 7 types of partners to avoid. Àwọn ọkọ tàbí ìyàwó méje tó gbọ́dọ̀ ṣèṣì fẹ́. Ó tí gbé báyìí ó mọ̀ dáa. Tó bá ti gbé, ó ti ṣe kíni o? Ó ti gbé nu. Hallelujah. Hallelujah. Number 1, a thoughtless man or woman. Ọkùnrin tí ò bá ti ní ìrònú. Ṣẹ̀rí tẹ́lómi ṣe jí báyìí, òun náà ni jùà tó bá ti jáde náà ni kò ní ìrònú kankan. Ju wípé kí ló wà ńbẹ̀ yẹn? Tó bá dẹ̀ ti wà yẹn náà, ó jẹ́ aníbẹ̀sẹ̀ ń wò wọn ò ní ìrònú. Má fẹ́ o! Obìnrin tó ti ìfẹ́ sílé tó ti ń fún ọ ní condition. Má fẹ́ o, tó bá fẹ́ condition rẹ̀ ò ní fẹ́ tútù fún ọ, gbígbóná ní ó fẹ́. Ọkùnrin tó ti ìfẹ́ sílé tó ti ń fi ìgbà tí tó ti fi ń dẹ́ ẹnu rẹ̀ wò ìgbọ́n lọ ọ̀run àpáàdì rẹ̀ lọ ń lọ yẹn. A thoughtless man or a thoughtless woman, don't marry them. Number 2, a habitual gambler. Habitual gambler. Ẹni tí kò sí nǹkan tí gbogbo ayé rẹ̀ ní fi ta tẹ́tẹ́. Jẹ́ ń sọ fún ọ kì í ṣe ẹni tó ta bàbá Ìjẹ̀bú nìkan ló ń ta tẹ́tẹ́ o. Ẹni tó ṣiṣẹ́ tó pa 2,000 naira tó dẹ̀ lọ tó dẹ̀ ra aṣọ 2,000 lẹ́ẹ̀kan oṣù. Tàbí tó lọ sílé ọtí ó pa 2,000 naira ó dẹ̀ ná 1,500. Tàbí pé ó pa 2,000 naira ó wá pè ọ́ pé my dear let me take you out. Mo gba contract kan lónìí mo jèrè 10,000 naira let's go out. Ọjọ́ ọ̀la rẹ lọ ti jẹ pọ̀. Ìwọ náà wà mọ́ rẹ́rìn dèdèrè. My dear ó gbé mi jáde lónìí. In fact ó ná lavishly fún mi. Ọjọ́ ọtí náà pọ̀. Ó ń bọ̀ àjíyà rẹ̀. He is an habitual gambler. Gambler ẹni tí ò ní ìrònú àti ní savings. He is an habitual gambler. Am I talking to the youth? Number 3. Now, don't marry a man or a woman who never pay attention to you. Don't marry them. Ọtí gbọ́ báyìí torí pọ̀ kẹ́ sọ fún pé mo dẹ̀ fẹ́ ra bàtà mi ní kó wá kó bùkátà lé lórí mo fẹ́ ra bàtà. Kí ló ń ṣe ọgàn? Kíni kẹ́ don't marry them. He will never care for you. Tí o bá ní àwé tàbí owó sọ̀rọ̀ owó tó rí ní tí mo fẹ́ fi ṣe rè. Marry somebody with a vision. He may not have a television today. His vision will bring television tomorrow. Am I talking to somebody? Number 4, don't marry a slacker. Kí mo pè é? A slacker. Ẹni tó yẹ kó tètè lọ sáré ṣe HND rẹ̀ lónìí tó ní wá gbà tó ń bá tó ní 20 million lónìí tó máa lọ ṣe HND kò lè lọ mọ́. Kò lè lọ mọ́. Don't marry people like they are slackers. They don't take action immediately. They don't try to do something in time. Wọ́n máa fi falẹ̀. Procrastinators. They will be procrastinators. Tó bá dọ̀la máa ṣe. Tó bá dọ̀la máa ṣe. Tó bá dọ̀la máa ṣe. Ọ wà lójú àlá ọdẹdẹ jí. Ọlọ́run dẹ̀ kíní kan dẹ̀ wá sọ́kọlọ́ mi pé kí n lọ gbàwé ọjọ́ mẹ́ta. Tó bá dọ̀la máa bẹ̀rẹ̀. Nígbà bá dọ̀la
aago mẹ́fà ní arànú rẹ̀ àti máa ké ṣúrúrú àní tó bá dọ̀la tó bá ti procrastinate lẹ́ẹ̀mejì kò ní ṣe kíni kò ní rántí mọ́ ikú ni o. Don't marry them. They will always be posting you. Number kíni. Don't marry somebody who don't have a future plan. Ẹni tí ò ní ìpinnu ọjọ́ ọ̀la má fẹ́ ìbá ṣe obìnrin ìbá ṣe ọkùnrin má fẹ́ gbogbo tó bá sà ti ní òní náà ni kò sí klọ́ọ̀bù bíi tí wọn ò ti mọ̀ ọ́ ní mo like fiancé mi in fact ìlú ni ó já sí gan ó ṣe kéne kan ìjọ ń bọ̀ sọ́ọ́ni gbogbo ibi tó ti já yẹn wọ́n ló fi máa dí gáàpù yẹn wọ́n ló fi máa dí. Number, don't marry somebody who never respects you and your limits. Somebody who doesn't respect you and respect your limit, don't marry him or her. Ẹni tí ó bọ̀wọ̀ fún ọ tàbí ibi tí okùn rẹ̀ mọ. Tó o bá ṣe bẹ́ẹ̀ lálónìí tí ò bá dáa, tó bá dọ̀la you will improve. But somebody who judge you immediately, somebody who condemns you immediately, don't marry such a man. Don't marry such a woman. Sẹ́yìn ọ̀dọ́ sẹ́yìn gbọ́. Hallelujah. Ara ẹni tí ó respect yẹn náà lẹni tó ẹ dákun bọ̀dá ẹ wá nu ewé lẹ́wọ̀ yìí ṣáàbùgì ayé mi o ṣe ẹ dákun sínú táwọn ẹgbẹ́ yín wọ̀ ní kí ló dé tẹ́yìn ò wà classic ọ̀dọ̀ àwọn obìnrin ní kíní ẹ̀ pọ̀ sí ju o níwọ́n náà wà dé ọlọ́run ìyàwó mi girlfriend mi sọ pé mi wà classic owó tó yẹ kó fi lọ ra lẹ́lẹ́ lábá kó lọ bùtíìkì. God, let me tell you. Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ lómi ìsìn wà tí ó wà photogenic bẹ́ẹ̀ náà lẹ́nu mi ò dressgenic. Bó bá ra aṣọ 20,000 tó bá kó wọ̀ kò lè fìtì rẹ̀. So o need iṣẹ́ tiẹ̀ ní láti ṣe kí ni o láti blend díẹ̀. Mo jẹ́ ẹnìkan tó ṣe pé mi mọ̀ kí ni máa pè náà mi mọ̀ nǹkan tí mi mọ̀ pé bóyá nǹkan latest kíní kankan èsì kankan tí mo dá mọ̀. Tèmi sáà ní pé sọ́sà dáa. Nba ti rán musa sí mò ń bá tèmi lọ nìyẹn ọ̀pọ̀ àwọn nǹkan mìíràn ìyàwó mi sọ pé ọmọ nǹkan tó ṣẹlẹ̀ sọ eléyìí ẹ máa wọ̀ láàrin ọ̀sẹ̀ ni eléyìí tẹ bá ní òde kan tó ṣe pàtàkì ó ti bá mi tó olúkálukú sáàyè rẹ̀ nù wọ́dúrópù sẹ́rẹ́ eléyìí òde tàbí pé bóyá ní nǹkan fẹ́ ṣe ń sọ́ọ̀sì ṣùgbọ́n pé ẹ̀ ń ṣeré ẹ̀ ń yílẹ̀ eléyìí lẹ́ẹ̀ máa wọ̀ kíní kankan èyí sì kan nbá ti kó sí ẹlẹ́kẹ̀rú nbá tiẹ̀ lọ nìyẹn ìgbé ayé mi láti ilẹ̀ ní hallelujah nothing goes for nothing ní ayé sójà. So when you see people who don't respect your limit, don't marry him or her. Don't marry him or her. Number kilawa. Number 7. Ẹ jẹ́ àdúró níbẹ̀ yẹn. Avoid marrying a guy to marry. Avoid marrying a guy to marry. Avoid marrying a lady to marry. Jẹ́ ń fẹ́ torí pé ó ti ṣetán àti níyàwó. Jẹ́ ń fẹ́ torí pé ó ti ṣetán àti lọ́kọ. Òun ló ṣetán o ṣé wọ́n ti ṣetán wọ́n fẹ́ fi ọ́ dídò ni o wọ́n fẹ́ fi ọ́ ṣe kíni wọ́n fẹ́ fi ọ́ dídò ni be very careful ẹ̀yin obìnrin á nítorí pé sẹ́ẹ̀rì kíni kan kí ló dé tí o ti máa rí nígbà tó wà tó lè choose nísìnyí o ti nájà o ti wá dọwọ́ rọ̀lẹ́ wọn á ní kó o máa rí torí pé ọ̀nà ti dí mọ́ ìwọ náà ẹ sáà ẹ má jí ní papọ̀ ẹ jọ túká bíi táyà tó fọ́ ni. Don't marry a guy to marry pé torí pé ó ti ṣe tá àti fẹ́yàwó ó dá jẹ́ kí mi náà kẹ́rù kí n máa lọ lé rẹ̀ tó bá ti marry rẹ̀ báyìí tó bá ti yọ èso kan lára rẹ̀ báyìí àlẹ́ ìta máa lọ then ẹ jẹ́ kí n fẹ́ ọ̀kan number 8 yìí sí torí 15 ni mo kọ́ lẹ̀ but I will stop in number 8 look before you leap. wo lẹ̀kọ́ tó bẹ́ẹ̀ sọ́rí ẹlòmíì ó ti há ni so ti ha o ti ha ni tí wọ́n bá rò pé bóyá o lè ṣèfù ẹ o lè ṣèfù ẹ o lè ṣèfù ẹ à ń torí pé kò sọ́kọ máa ń jẹ́ kí n fẹ́ mùsùlùmí yẹn máa change ẹ ọ̀daràn ìyá méjì ó ti jòkú gbẹ rẹ ikú ti lọ àdá ti nù ọ̀sọ̀jọ́bọ̀ ọ̀run nù ọ̀tún sọ ayérayé nù lórúkọ Jésù Kristi ibi ò ní dé bá wa mo ní lórúkọ Jésù ibi ò ní dé bá wa mo padà sí conclusion obìnrin rere a máa fi ọgbọ́n ya ẹnu rẹ̀ àti ilé ahọ́n rẹ̀ lé òfin ṣeun irú obìnrin wo ni ẹ̀yin ṣe irú ọkùnrin wo ni ẹ̀yin ṣe Olúwa nínú àánú rẹ̀ á sọ gbogbo wa di ìdílé aláyọ̀.